nígbà míì ń bẹ tó yẹ pé nature ló máa ń dá wa lẹ́jọ́ kò kí sàwọn èèyàn ló máa ń dá wa lẹ́jọ́. Ẹ máa bá mi ká lọ. Ṣé rí nígbà míì ń bẹ tó yẹ pé nǹkan kan míì á ṣẹlẹ̀ síyàn ní life èèyàn máa bèèrè pé ṣé mo lè deserve nǹkan yìí báyìí ṣó yẹ kó jẹ́ mi. Nígbà míì ń bẹ ó lè jẹ́ relationship tẹ́lòmíì ti build fún some years ó dẹ̀ máa fi rí sọ́pọ́n. Ó lè jẹ́ business tẹ́lòmíì á give a lot of effort kò ní ṣe. Ẹlòmíì á work hard òun gbọ́dọ̀ kò ní já síbi tó fẹ́. Ẹlòmíì ń bẹ tó yẹ pé opportunity kan ló ń retí nǹkan kan ni pé nǹkan yẹn máa wá maybe before this time kò ní ṣe. A lot of it kò kí ṣe pé bóyá àwọn èèyàn ló ń fà. Nature máa ń cause omi fún rẹ̀. For example ẹni tí wọ́n ń retí nǹkan lọ́dọ̀ ẹ̀ tóun náà ń retí nǹkan lọ́dọ̀ ẹ̀ nìkan tí ibi tóun ti ń retí yẹn tí ò ṣe títọ́dọ̀ rẹ̀ ní ò ṣe kò kí ń ṣòun. Nature ló dá wa lẹ́jọ́. Nígbà míì tí nature bá dájọ́ ó máa ń lágbára kéèyàn orí ibi téèyàn ó yẹ̀ sí. Tí gbogbo àwọn nǹkan yìí bá wá ṣẹlẹ̀ yẹn máa wò pé ọ̀rọ̀ ayé wo ló ń wá ẹ̀ kí ló ń ṣẹlẹ̀ báyìí tí gbogbo nǹkan yìí fi ń rí báyìí. Nígbà míì bẹ̀rẹ̀ pé nature ní ọ̀nà tó yẹ pé ó máa fi ń sáfù wa ní judgement tá a béèrè fún. Tó yẹ pé unexpected results you will get it like word and opposite. Ó máa ṣe nǹkan báyìí tó máa expect a result báyìí nǹkan míì ló máa tẹ̀yìn wá. That's nature judgement. Ó máa ń ṣẹlẹ̀ àìmọye ìyẹn ló ń ṣẹlẹ̀ sí even currently bá a ṣe wáyé. Nígbà míì bẹ̀tọ̀ pé yóò dàbí pé nature punish èèyàn ṣùgbọ́n nature fẹ́ give certain lesson. Example ẹlòmíì bẹ̀tọ̀ pé wàá ti fọkàn tán á jẹ níta máa. Gbogbo àwọn nǹkan báyẹn just for nature to teach us some lessons. Nínú nǹkan téèyàn máa fi mọ̀ pé nature dá yẹn lẹ́jọ́ ni pé you will have something in your mind that I wish I could. I wish tó bá yẹ pé I wish kéèyàn mọ̀ pé most of I wish nature judgement ló pọ̀ mẹ́. Tẹ́ àwa tá a wà ní Áfíríkà tí kò wá bí kọ́ yẹ pé àwa la wà ní other part of the world. Àwọn other part of the world wọ́n wá Africa as a poor continent. Ẹlòmíì ò pé àkóhun tiẹ̀ jẹ́ pé ní United Arab Emirates náà bí wọn sí. Gbogbo àwọn that wishes that's nature judgement. It doesn't mean we are here we can do better we can excel no. So whenever you experience nature judgement tó bá rí pé ohun tó ṣẹlẹ̀ yìí nature judgement ni má béèrè lọ́wọ́ ara rẹ pé why me. Béèrè pé kí ni ohun tí nature ń try to give me as a lesson. Ẹ̀kọ́ wo ni mo fẹ́ kọ́ nínú ohun tó ń ṣẹlẹ̀ yìí. Because most àwọn tá à ń wò ní big person richest person wealthiest person àwọn èèyàn tó wà wealthy ní world they have some certain judgment from nature that they didn't expect but it give them strength and then it shape their life for better. Ẹ má jẹ́ àmà wò pé kí ló dé tó fi jẹ́ mi why me. Ẹ jẹ́ á wá ọ̀nà tá a fi sermon courage tó yẹ pé nǹkan yẹn á shape wa for better for good. So mo rí iná Abiola Hamzat.